ti yo tun la ipinle ekiti koja nibi soji ita gbangba olojo meta ti yo mi lu titi igbala de o CNS Movement Church, Sule Redi Street, Abuja Circuit. Lugbe soji tagbangba lojo meta yi kale o. Popona Greek Olope, ni Embassy Island. Legbe obadeju gbe General Hospital. Ni popona Ekere Lado Ekiti ni o ti ma waye o. Akori soji tagbangba yi ni Ejidiye, The Zeal of Life. Revelation 7:1-9. Wednesday 21st April, si Friday 23rd April. Adun 2021 ni soji yo ma waye. Lago maru si beji abo irole. Saturday 24th April. Ni dani leko. Si anilo lati mo. Ni pa esi jo kerubu ati serafu. Lago me wo wuro. Sago meta abosan to ba wa di ojo Sunday 25th of April ni isin dupe ni ago mejo si ago mewo wuro pere special apostle Oluwasegun Julius Mosi ni apostle Oluwasegun Olarewaju Mosi ni apostle Balogun Michael atopo iranse Olorun le ma ba pade nbe idande itusile igbalo okan re daju o mo alaye epe sori ago 07019102086 igbimo isoji lo nkede